back me, I want all this money. Don't want to take the same step where I take last year when don't work for me. Oh Lord, as I dey grind, I dey hustle, bless me with this money. But on your hand that day, I say make you. Báwo ni ẹ ṣe máa wà? Kó lè sọ pé kò ní kí ọmọ làkejì òun lé kó jayé ìdúró òun. Mo kàn ń wò pé kí ni nǹkan ta lè ṣe tó lè tẹ́yìn lọ́rùn ṣé wọn pé mi ò ní ṣá. Ẹ wo chief, ẹ má gbàgbé ẹ̀ náà ni o. Once you are big, you are big. Jáde ẹ bá dógúndógún, àgbọ̀ ló máa dé. Bí ẹ wá sọ nǹkan kan fún ẹ, tán bá bí ọ̀rí máa pọ́pọ̀ ẹ̀dá bí ọlọ́pàá ti bá ti lọ tán. Wàá rí nǹkan tí máa fojú ẹ̀ rí inú ilé. Ikú ló wà lóko ni, ní pàkúté ni, ó dìgbà náà wàá gbà. Ṣé bí mo ti sọ fún ẹ pé kò má wà lọ́wọ́ sọ́fíìsì náà? Especially just like this. Hey, excuse me. I'm not here because of you. MD ni mo wá rí. Ṣé ìṣòro ẹ ti kò jẹ́ kó gbóyìnbó mọ́ rárá ni? Ṣo ní translator kan bẹ́ẹ̀ translate sí Yorùbá? Bọ́lá ó ti change go. Mo change. You know. Láì ṣe PC change. Ìgbà tó nípa ńlá ṣubú tó ní tòun bàjẹ́. Kí ni kẹ́lẹ́ yín ṣe? We'll get it into your skull. I'm no more interested. Ṣé bẹ́ẹ̀ force ni? Ṣòro obìnrin máa ń fọ́ ni o. Ó ní jẹ́ torí issue tí ẹjọ́ níyẹn. Ló ṣe mọ́mọ́ ṣe gbogbo tó ṣe bóyá ó kàn fẹ́ kó wà jealous lásán. Ikú tó jẹ́rìí ẹ̀ṣì àwọn tó máa ń cheat èèyàn náà wá fún wọn ní bíbá ilé mi.